ọpọlọ rẹ ọ̀gbọ́n fún ẹ wọ́n sì àbúrò ọwọ́ fúdì. gbẹjẹgbẹjẹgbẹ sọ́ọ́dì bí n bá ilé sọ́ọ́ bá nínú ọdún. Ino madre va che per il cielo. Ìwọ àti kábíyèsí bí ìkẹ́kẹ́ bá ti ṣẹlẹ̀ nínú ìlú yìí níbi ọmọ ìfẹ́. Ọwọ́ bá ń sọ fún kábíyèsí náà pé ń gbọ́ lọ́dọ̀ balógun o èmi náà wá bá yín bẹ ọtí balógun ń tì ọ́ lọ o ọba ń jíṣẹ́ fún kábíyèsí pé náà. mọ́lá wo òjògbó ìbá yín ya mẹ́ sọ̀rọ̀ mọ́ níjà apanimọ́ wa kú tí ń gbẹ́ ìdílé bá tó mọ́ ojú àjẹ́ tipa tí èlé ọ̀rọ̀ gọjí gáfí pàjálẹ̀kùn eléyìí gòǹbè mo ṣe bá yín o ìbá yín. èmi náà fi jọ́sùn lẹ́sìn jọ lẹ́nu èmi lọ sọ̀rọ̀ sí tó bá wọn olórí èmi kọ́ wá sọ̀rọ̀ sí o àwọn ìyá rẹ̀ nílò ń sọ̀rọ̀ sí. Akin o Akin lè bá rẹ̀ jà tẹ̀yìn o. Akin lè bá rẹ̀ jà tẹ̀yìn o.